Ọ̀tẹ́dọ́lá ò mọ̀mọ́ pọ́ndún. Bámidélé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olórí ọmọ ni. Òkú ọdún mo lọ sìnkú yẹdùn. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn o. Àlàní o mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó o. Àlàní o wà á gbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní wèrèwé. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ́lẹ̀ ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ọ̀tẹ́dọ́lá Matthew Bámidélé tí ń sọjọ́ bí lónìí. Dákun mọ́ gbọ́dẹ̀dọ̀ ẹnu hùn mi dáadáa. Ọmọ àrédùnú ló jẹ́ o. Òhò ní dàrí bánújẹ́, òhò ní dàrí po ṣe. Ìyá rẹ̀ ò wá ní rí ọbú sẹ́kún, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́. Láṣẹ Elédùmarè ọba. Ọ̀tẹ́dọ́lá o ọ̀rọ̀ rẹ ti dayọ̀ lónìí. O ò ní rántí ọjọ́ oníbànújẹ́. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà dógbó nílé ayé. Wà á bẹ́gbẹ́ pé wà á lálùjọ ni. Ọdọọdún làwọn ọmọ rí ọwọ́ sí rere. Lọ́lá Elédùmarè ọba mi ọba dániwáyé. I wish you long life and prosperity. Kó dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Ọ̀tẹ́dọ́lá o ti wá ṣọdún èyí. A ó jọ péjú ṣe tẹ̀mí sí nínú òwò, nínú ọ̀la ńlá, nínú àìtètè wá ní kú tí ń ṣèbálẹ̀ ọ̀rọ̀ nílẹ̀ ayé ń bí. Ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Iná wá délé àwọn bàbá rẹ̀. Akínọlá jẹ́rìí lé o. Matthew dákun jẹ́ ń bá ọdẹ nù gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Bébí wọ́n lọ́mọ lórin Afonja inú dùn ju yọ̀ tí ń jẹ́ mọ́rìnlẹ̀ wá. Abílédè súnì àtàrà lè ọ̀yún. Bébí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyé ájú aṣọ lè dìdì àwọ̀. Mo lẹ́ni Afonja wá kú kan nílò òkú kéré yára. Sàó lọ́tún àmọ́yọ̀ ló sì o. Ọmọ akéwú gbẹ̀rú nìyàn máa ṣàdúrà gbọ̀rẹ̀. Bébí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún. Bébí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí tí èyí tí ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yún. Òpó gbọ̀ràn bàbá ẹni àkọ́jú rẹ̀ síná. Iná tí ó gbọ̀ràn bàbá ẹni àkọ́jú rẹ̀ sómi. Omi tí ó gbọ̀ràn ṣe bóun náà fi pọ̀ títólé. Àwọn títólé wọn ń kọ́ o. Ṣé bóun náà gbé fọmọ tó bó nílé Afonja. Ọmọ olóbó nílé Afonja. Wọn kò jọ ọmọ ilé wa sóògùn ni. Ogun l'Afonja lọ tí ó wálé mọ́. Ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Náà fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dújú yọ. Bàbá yín ló kú fowó adìyẹ. Adìyẹ yé gbà, adìyẹ pàgbà. Ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọ̀ mọ́ re. Wọ́n gbá adìyẹ táwọn fowó rawó. Àwòyẹ yìí méjì ó pọ̀ kan. Wọ́n gbáwó tá, wọ́n fowó rọ̀bọ̀. Ọ̀bọ ń lóṣù, wọ́n gbọ́bọ̀ ta, wọ́n fowó rajá. Ajá ń jẹ mí, wọ́n gbájá tà, wọ́n fowó ra ọyún. Bàbá yín ní pé kọ́ ogun yan, ọyún sọ pé òun mọ̀ yan ogun. Bàbá yín ní pé kọ́ òrùka, ọyún sọ pé òun mọ̀ kàárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún tó fi dòdò tí ń sàn lọ́jọ́ ọjọ́ sí. Náà fi ń para Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin. Bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù mú, bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bù wẹ́. Torí ẹrú bàbá yín lódòdó. Yé Àlàní ẹrú bàbá yín lódòdó tí ń sàn lọ́jọ́ ọjọ́ sí. Mo ló ti sọdún yìí náà. Kórè dákun kó jẹ́ òṣèlú sí. Oúnjẹ tán bá ní ta ní nkọrin wíkí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulai tara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.